Alhamdulillah. Ki ama binu elu ida du ni ofa enta seri oro tohun ye pari sibiti monlero akola mo bali kila ki ofa albarka ses ko ibiti asin soro lona ni oro oro baba to ni anna ma kulli alhurriyat kisgi baba ni kan yan mo ti kan ma zizina kisi ru awon freedom yin baba gba lero awon la nsalai. So ninu oran freedom ti baba gba lero oun ni hurriyatu muwaja'ati al-fasadi wal-khata ona ni wa pe la hurriyatu al-qawli an-naqd wal-qawl aw al-qawli wan-naqd an la ti soro. So kasi si alayi pe le ida ile yo da baba yi wa tu gege bi ilana khawarij anana ni ko yato. So al-amru bil ma'ruf wa nahy al-munkar bi ona ni ka ko ibaje. So kama wu awon eyan lori ibaje. So ka pa won la se to da ti Qur'ani mu wa un ta sunna nabi mu wa un la ni asibe ta si ma ko ibaje fa awon eyan. So ni igba ti baba nsala yi wo oro ti won fe fun le yi ni ijoko mu'tamaru kan. So ti won se tin je seminar kan ti won se ani lo kotor. So baba gba to baba ti wi gbogbo ti won fe wi lori sisi ta ti pin awon kini yen ta wa de bi freedom ki a le taku ibaje ka le si atunse nti waja sisi ti won tu si al-amr bil ma'ruf pase dada le ban khawarij na se tube annahy al munkar iko ibaje baba ni wa nususul islam min al qur'an wa sunna tujri al muslimina an yu'abbiru an ra'yihim fi rad'il hakim idha ta'adda wa zalam pe gbogbo oro Olorun ba le kiola adora nabi sallallahu alaihi wasallam ko re pete no Qur'an ti je pe o n gbo awon muslimi laya o n fun won lakin lori ki won so opinion won kan so inu tinu won lati fi da wo eni ti ma nje olori ilu eni ti ma nje adari ilu alase ilu lati fi dawo aburu re ti o ba n tayo ala to si n sabo si fun won. Suma kol wa kadhalika kullu qawi yakhafu an-nas ke bena ni islam n gbo alayan ki gbogbo to ba ti alagbara ta won yan beru Allah ti je ki o fi owo agbije re ki o fi bo aso ki a ma ma woran. So in ti mo fe ara mu na oro yi oro po ju ba yin lo huriya ti baba yi ninu huriya tan fe lo nu freedom kan ti won gbagbo nu e tan fe lo fun freedom isoselu ohun ni ka tako olori. So ohun lo fi je pe gbogbo huriya ti eyin ko ni le wo yen gbogbo e to ba je pe o ran won lowo lori iru pe a fe tako olori baba fowo si won fowo si oro huriya pe freedom of speech bike free lati soro baba fowo si ru re bike free lati soro nu na ke le soro gbo ti wa nu fun joba abe pe islam fun ani gbaye ka pase na ni won fowo si freedom of the press be keyan le fi agbara in to ni hun se pelu etewe ekowe jade egbe nkan sori online ki e vi so tinu yin gbogbo ti ba ti han al-hurriyatu siyasiya wal madaniya ju ba ti han freedom pa fe jo dari ilu yin se e ma mu aleru gbogbo eyi ti oyinbo ba so nibe ti democracy ba gbe wa nbe to assist won lori e gbogbo ori e patapata ni baba gba gbo iru yen ni baba gba lero pelu ana ma kulli al-hurriyat imi o mo wa in support gbogbo nti ba tin je freedom yen pe freedom ti mo mo nti mo nso ti o ran mi lo ti o ran awon eyan lo ti o ja lori nti je pa fe gba ilu ko ba je pe a pa gbogbo emi run a fitina awon eyan òhun ni ìgbà tán bèèrè lọ́wọ́ bá ń pé irú revolution tó ń ṣẹlẹ̀ tí gbogbo olóòrọ̀gbọ́ ń lu islam yẹn àwọn ilẹ̀ lárúbáwá yẹn. So òhun náà túmọ̀ òhòrí àtẹni pé freedom ṣẹlẹ̀ kó òun gbọ́dọ̀ ṣáwájú ká tó lòfin sharia. So súnmọ́ bàbá ló súnmọ́ nítorí àwọn yẹn fẹ́ gbára wọn lẹ̀ kó níbi ọwọ́ àwọn tí wọ́n jẹ gàba lóran lórí tí wọ́n dè wọ́n ní ṣẹkẹṣẹkẹ kán lè free tó ráwọn yẹn fẹ́ sẹ̀mí fúnra wọn. So àlẹ́wọ̀n fẹ́ sẹ̀mí, community fẹ́ sẹ̀mí, society fẹ́ sẹ̀mí fúnra wọn, wọ́n fẹ́ lọ síwájú. Àmọ́ àwọn ìjọba alájẹgúdújára ìjẹgúdújára alábòsí wọn ò fún wọn láǹfààní bàbá yìí fi rinlẹ̀ ní àwọn ọ̀rọ̀ rẹ̀. So ẹni tí ń túmọ̀ pé
gbogbo nti baba nso lori pe agboro koko je ki freedom waye na ka to la lo sharia oni al hurriyatu siyasiya wal madaniya so oni ki agba ijoba gbogbo awon irinse yoku labe freedom labe freedom ti ba nkan yi lowo ta fi tabuku olori ta fi so nta ba fe so lori ta fi bo lori je ta fi le ko eyan ki won ma beru lati se to ba won ninu ilu lati fi so pe a fe sa free ara wa ni gbogbo eleyin ni baba yi na gbagbo lati tele Olorun obo alikela aki yokun alabe oriya yi oriya al-i'tiqad al-hurriyatu ad-diniyah wa si pataki lati menuba al-hurriyatu ad-diniyah nigba ti won ti si baba yi lenu pe freedom religion so ti o si fi onile pe keferi lanfani abusumi lanfani to wa je pe o free njo to ko lo won change esun nti won pe ni hurriyatu ad-diniyah lodo awon ti won pe pere lauye oun ni ki omo eniyan ni rights lati sese esin to ba wu ko ba je pe sin iro ni asti ma ko gbogbo esin na tele esin iro ni tele esin to lawon ba alike azza wa jal ati yo yonusi ona lesin islam latana ona lesin ti yo yonusi leni ona ni si ma yonusi lo titi to lawon ba alike lo fi ni ki aye di opin so bo si lanfa ni bakan na lati ko ni bi esin kan lo si bi esin mi ko ba je pe si islam ni o fi le izan kun al-hurriyatu ad-diniyah ni amon gba ti awon eyan ti won ko nu bo baba baba bere si mo lo oro na o ba dikla si ti o lo pe like ro afi din se bi hurriyatu ad-diniyah na ni e ko si a wa tula se nikan lori esin oni je freedom ta won so gbogbo eleyi ani gba ti owo ka baba ma ni wa illa anti baba fi rin le ni joko ni atawon aye mi oun ni pe iyan lanfani dada to ba free lati sin to ba wu lai ni force kan sa ti je pe ona ti e gba ti gba si esin to ba fe se ko ma je pe nikan ni wa fowo tan muslimi bodo se be fun awon kiferi tan je christians awon kiferi christians no bodo se be fa awon ti won je muslimi so eleyi o lodi si lana Allahu balika la azza wa jal talama balika la fi on le fan pe inna ad-din 'inda Allahi al-islam ku siyasi kan tin je papa esin lodo Olorun oba alikela afi islam so anabi sallallahu alayhi wa alihi sallam no hadith al-mutawatir so rawahu al-jamaa wa ghayruhum so rawahu jama'atu min as-sahaba hadith ti gbale gba odi ni odo awon opolopo awon yan na gba won ohun lo fa lo je ki gbogbo awon afa me fe fa ti won ko tira ti fin tubi ta mo nti suwaju nu tira hadith be lori bukhari to kwari sori ibn maja gbogbo na gbe jade ayi mo ya yen lo wa gbe jade so opolopo awon yen na ni won gba wa en to gba juma julo na sabi to gba ni afa wa abdullah ibn umar radiyallahu ta'ala anhuma hadith an nabi sabku umirtu an uqatil an nas hatta yashhadu an la ilaha illa allah wa anna muhammadar rasulullah allahumma barik la azza wa jal so o fin le npe intin je sin ke ba nabi si joye wa un le sin ti un olorun oba alikela ni sin ti se islam gbogbo en ti o ba ti wa gba islam anabi sallallahu alaihi wasallam ni pe won ni ko ma da odo fun un lati ma ba won ja je na ba ti wa la won gba islam ni un to gbele fun won le ti tun mo pe iyan ni hurriya kan ninu esin so pe ti wa se sin to wa wu so igba ti islam un so fun an pe lai kora afi din gbogbo en to ba je keferi ka ma force esin islam but yin ba ti wonu islam yin ba ti wonu islam o ti doran yan fun lati se iltizam bi shari'ati llahi wa awamiriha wa nawaiha o fi Allah wa alikala awon se to Allah wa alikala pa wa awon to Allah wa alikala ko fun wa lati mo se yin lati tele gbogbo a re kere ke ti baba so nipa al hurriyatu as siyasiya al madaniya gbon la won gba le ro nke bawo ni a si gbalu wa ni bawo la si je ka awon alabosi lori awon alabosi ijoba ko won ku kato le lo fin sharia o takoro Olorun oba alikela ati kasiwaju pe Olorun oba alikela ni ya ayyul ladina amanu taqullaha haqqa tuqatih wa la tamutunna illa wa antum muslimun so I lo ijoba ofin Olorun oba alikela nitori pa fe je afe mu so ko ni un si pelu ntin je ki muslimi duri pelu gbogbo esin yoku pelu gbogbo lana yoku to ti wa nle
sotɔlɔn ɔbɔ alikɛla wa yɔnda fún wa alihamudulilayi ti wa yɔnda fún wa o fi ɔlɔn ɔbɔ alikɛla o si ma jo fi ɔlɔn ɔbɔ alikɛla ilana ɔlɔn ɔbɔ alikɛla o ma jɛla ɔlɔn ɔbɔ alikɛla amakɔ wa jɛkpɛ ntori afɛ gbajɔba afɛ soselu lamɔ wa lo gbolohun ti aare nse a musulumi bɔdɔ kiyesi eleyi gbolohun ta aare nse pe so ina alihɔriya dajidaju ti n jɛ afɛ firi ara wa. Nilana to silu ni baba gbalero so o sawaju ka to lo fi olorun ba likela so hada kalam batil ngula afasi salaya buru oro ipupo ti an bo lori e ti a fi pari awon joko wa olorun ba likela ko san ni pari ore leke ti je oro to je lowo mi ta tun fi nle fun baba ohun ni pe labi alhuriyatu diniya but ya da yo gemi koro toni baba o si re mi ni mumbe bombe so won gbagbo lori ru nkan yen na se so lodo awon ti won je olopolo ojo ton wa dodo elomi to je muslimi ti o n lo won lorun o tun ni bi o si ba won soro gbogbo eleyi na ni ti o sele ninu igbesi aye baba kisi ko baya a ro soro abe lawon ba le kela ko samona a baba yi so ninu oro wa ni pe ti muslimi ba free lo ti to o le yi esin re pada so won so ile ni bi oro won tun si so pe ani min hakil insan ani idha kana hurran hakikiyan an yughayyira dinahu ya inti mu'min ninu right o mi ni ti o ye pe okan nu eni kiyan ni freedom nu e to mi yan ti ye pe okan nu eni ko le se nto wu ko mo se pe nikan ni wa mo di la pa di lese ko to se nti o ba si so ohun ni pe to wa je pe o free lo ti to ọmọ mùsùlùmí náà gbàlérò ní tọrọrọ mùsùlùmí náà béèrè lọ wọn pé sí mùsùlùmí lè di christian sọ pé ó free ló ti tọ tó bá jẹ kó free ló ti tọ ó lè yí ẹsìn rẹ padà sọ irú ọrọ yìí nínú ọrọ tó burú púpọ jù jẹdàn náà ló wà sọ ẹsìn ọlọrun ọba alikiola kò fi àyè gbẹni kan tó bá ti wà nínú islam kó wá ṣẹṣẹ nǹkan mi lẹyìn ẹsìn ọlọrun ọba alikiola lẹyìn ìgbà tó ti gba islam olúwa ni wọn yẹ فلن يقبل منه وفي الآخرة من الخاسرين طلع بالك العز وجل صني أن آلي مرون آية 85 يعني تبي أنت أباس سايا كامي لين نتويا تشي إسلام لسين كلهم في سين الله بالك لا فلن يقبل منه الله بالك لا وني بيلي لو نية تبا ديجا قنجا الكيام أنو أنيو فنيوجي أبا قرداوي سيسقي so to ba je pe eni ti o fe practice right e da dan to free o le yes ne kwara ese le ni anabi sallallahu alaihi wasallam inu hadithu jamaa muslim ni gani o gba wa yen ko gba won me fe fa lo gba fi muslim ni o gba so kila anabi so menu hadithu abdullah ibn abbas radhiyallahu ta'ala anhuma marfu'an anabi man baddala dinahu faqtulu ay man baddala dinahu lina alislam en to ba lo won islamu ma bi pa ni e pa yo lu ton ba tin lo fin sharia won gboro wo kila si kilo ro lu la gaida ro ni so ton ba ti kon fi wa do lori pe ohun fi islam le na ni ofin olorun oba alikela ani ki won mu eni yen ku lori le olorun oba alikela olorun oba alikela ni o fi eleyi je ki lo fi leyin le fun lori han nabi sallallahu alaihi wasallam e ja tun wa hadith mi ti o je ko nfin le fun an pe ko si gba laye fun muslimi kan ko si gbogbo practice freedom to ba be lo won la fi mo pe oro freedom ti wa ba nso yi won gba won kan mi gbo ti won o le so jade ninu igbagbo okeferi ninu oro freedom ami ti won so jade na la kan wi wa illa ti o ba ri be ni eyan si so pe muslimi la nfani ati ko ninu islam pe to ba po fe practice pon free to to bi ki wa si pe awon nkan ki nkan to je pe freedom ti democracy gbe wa yen opolopo mi nbe ti baba yen gbagbo so ti ye pe nigbati owo ka wa ba ni baba si so pe ke si wa ni kan ma saburu ni kan ma se zina ni so ko si muslim ti so pe kan ma se nkan iwo so ki yan se nto ton lagbaye pelu freedom amalabi o se lu ina ko se ti won o le se nbe won lo fi je pe ki yan ma kun la ke mi gbogbo aye run nitori pe fe so pe en wa freedom ke mi gbogbo olu muslim run lo ko freedom tori pe e sa fe dori aga anabi sallallahu alaihi wasallam ki yan nigbagbo pe o free de bi ko wa le fe sin le yi na ninu irori baba ti a ti kasuwaju o lodi si hadithu muslim munfaridan bihi an abi hurairah radiyallahu ta'ala an ta nabi sallallahu alaihi wasallam so bi ati hadithin lawon joko kana wallazi nasu muhammadin bi yadi
لا يسمع بي أحد من هذه الأمة يهودي ولا نصراني ثم يموت ولم يؤمن بالذي أرسلت به إلا كان من أصحاب النار انت نبي صلى الله عليه وسلم بي بين يوباتي بو بلو النبي انت في غنو كسينتو في جي اسكوزي فنكو يميتي واني يهودي مجالي ديو لمي أبي كريستان لمي si olohun ti ran mi na gbogbo en to sekulu ni aye le ni o ti dojo o ti dijo mi o da bi o gbo o mo da wa na ni o mo je ninu awon ti je pe anabi sallallahu alaihi wasallam jise fun o ya lai gbo ni ki wa anabi ni o je gbe yin re to ba ku lori be anabi ni o wo na anabi ni o jo mo na eyin e wo awon oro won yi ki a to ku nje iyan le to dada en tin je muslimi bi awon kordo bi se dawon awon ti won bi re lo won ko ti e so pe islam yi yato si ko we oro pipa to ti lo yen nje en to da ni kiyan di kefere leyin gbagbo olorun oba alika azza wa jal oni wa man yatabaddal al kufr bil iman faqad dalla sawa as sabil gbogbo eni kan ti o ba ni islam yi o wun ma imani yi won ofe ma won fe paro re pelu iya pelu ki feri pelu olorun oba alikola olorun oba alikola ni pe eni na ti sonu ku loju ona olorun to to aya minu suratul nahl aya 106 olorun wa man kafara billahi min ba'di imanihi eni ti oba ya butulu pelu olorun oba alikola leyin igbagbo re illa man hukriha afen ti ya ke won je nipa ni bi ko soro nti o da amma wa qalbuhu mutma'innun bil iman amma pe ohun kan so jade lenu ni ko tehun lorun oro ti o so ohun di kefiri ni amma ohun sa fun ku ohun sa fun ban ohun sa fun nti won fe se fo ohun ti o gbe mi hun amma okan re imani bembe imani bembe eni ti olorun oba le kele o fi ya je to ba soro kufru lenu ti e se boya ipo pe won fe pa lo wa won fe yu emi lorun re won fe yu aye won fe yo kunu aye won fe nila ti je pe o le lead si ku fun eru won ba olorun lo won ya fe to wa pe o kan so nkan ya imani ti o gbe ama imani be lokan re pe won o gbagbo nun tan ni ko won so walakin man shara bil kufr sadran amen to wa je pe o te lorun denu denu igba ya re inu re dun lati soro nti je oro kufuru ti won force lati so yin olorun fa alehim ghadabun min allah buburu an to ba se be ibinu olorun oba alike lohun ma je ti won walahum adhabun alim walahum adhabun azim mo si ji olorun oba alike lati ya olorun oba alike lati to bi sin be fun won e je tun ka aya kesi kun wa man yakfur bil iman faqad habita amaluhu wa huwa fil akhirati min al khasirin en to wa ni pe ohun ya butulu pelu igbagbo ise esin olohun ko te olohun mo wa ko ninu islam iru eni gbogbo ise re patapata lo ti baje ati pe a ninu awon eni ofo ni o wa lojo gbin al qiyama eyin e woro ti baba al qaradawi ti o fi se dawun fun en ti n bere lori pe si muslimi le jade ko ninu islam baba en to ba pe o fe practice right here sin gbe en to free o le yesin re pada gbogbo ọrọ yókù ju baba sọ lẹyìn gẹgẹ bí àwọn jòkó tó ti lọ filosofi ló sẹkù baba ti sọ ohun tí ó bí ọlọrun ọba tó yà tó lòdì sí tọlọrun ọba alikola tó lòdì sí ìlànà tí anabi sọlọ sọlọ mọ wa eré mùsùlùmí tó bá jẹ pé ọrọ baba yìí la fẹ fi bí wọn a jẹ pé irú baba yìí ti ń fẹ fún mùsùlùmí ni pé kó sọnù lẹyìn ìgbà tó bá mọnà a jẹ pé tó bá jẹ pé ọrọ baba yìí la fẹ fi bí baba yìí ọrọ burúkú ni lọdọ ẹni tí wọn ń pè láàfẹsì aje pe urujiba bayin wa ni pe to wa pe lu tan tin lo fin olorun oba alikola o fe ka ti bo tan en to je muslimi ko je ko won pada pa na ni pe o ko nu islam to wa je pe iru oro baba yi la fe fi baba yi so inti baba yin fe oda o tun buru ju yen lo fun muslimi tan fe ko jare ko nu islam baba yi fe keni yi je okan ninu awon en to olorun oba alikola binu si ti o si fi ya je ji o si won lojo gbin de al qiyama je ki gbogbo orun re awe re gbogbo se olo re to se laye gbogbo o sofo yo wa wa na eni ofo to wa ye ku iro oro baba yi la fe fi bi won leyin eleyi ni won baba yi re o ma ya mi
oran di owo pari lati fi gbe oro yi si eri ti yo si enikimi lati pari oro awon oro baba ta fe fi ta fe sala ta fe kan mo si yore na wo nti baba yi so al-qaradawi ta ntu toro re poju ba si ntu yi logan siru eni yi lu yi o ti olorun lati se sala afato ye ko ma katira re enti esisin kun ni gbogbo gba enu buruku kun wa bayi ni gbogbo ona siru won awon lo fi olokan bayi lori esin ni abiru ibn baz abiru al-albani abiru ibn uthaymin iyan melo lori tin soro albani uthaymin ibn baz lagbaye la buru to je ko lori esin lo wa to bare nikan tin soro won bedia ni pile atta awon ti won pe awon lo nsuna ya awon ikhwan yi ko sene kan to tobe to le jade lati soro wa bayi laburu alat lati soro awon ba meta ilaburu si awon eyan ti o da won na loju pe a won do rede ta ri pelu won tan kole ayo si royin won laburu aye royin won dada ni oda ta ba tun le tin royin won dada tun ma ke fi si pisu si wa lori esin to lala fi e bayi siru wa ba koro do yi lo wa fe salesa ni aba won ro awon fada dai to ba ti en wa eyan la su ko yi يقولنا سيسافرنا عليه مثال الفريقين كالأعمى والعصم والبصير والسميع هل يستويان مثلا أفلا تذكرون أما تان صفوا يبكو سيسان تباو ونوا سو لاني ميجيني لاني بي أفوجو أتي أديتلي أتي أنتورين أتي أنتوبورو يتوا ونا توفي في سيساتيو في ريون الله وبالك لا سيسافرنا عليه سو ونلو في جاكو بورو فراسو عليه ni ipele miran to ba ara won eyan to je pe iru aba to je pe oro re olojutu yi o ba so ba dodo eko ni ti o so fun ba dodo ere yo ni ti o so fun ba dodo awon ti je ko mo ko ni ro re aye ni won ni besi ba soro to ba to de gbeyin yi alafa ni tun ni besi ba yin soro to ba dan awon ajo re ni besi ba soro so si awon ti won je eni re awon eyan re ti won pe o lo soju ona re tokan nu won so nle yoruba pe tira afa yi ti ohun ni tira 50 o fe suma 50 bi won ni maka tira kordowi won mo ke te ba ka tira kordowi e gba ti eni a'udhu billahi minash shaitani rajim Allahu balikala so iru ma afa yi masifu mi masifa ramadan mi masifa ma masifa ramadan mi so yi ma won afa dada ti won lo aye ni sita mo iru ma won ni o si iru ma won albani iru ma ibn baz iru ma won ibn uthaymin atawon to ti lo na oyan dada ni ko si fun wa ko si fa awon mo wa e mo ya mi mama pari oro abala eleyi ti mo wa nbe pelu pe ko gbianju lati fora si oro ara re di level pe ta won ara oyan ti won la won fe pe awon yan sujana olorun ba alikira sunna nabi sallallahu alaihi wasallam awon si fe lo al manhaj al wasati awon fe sa si jo awon fe sa si to wa di won la won afa la ojo re ti won so pe gbogbo nta fa yi si na a ti so kankan na wa si se re o a se re ke nla si wa bayi o gbogbo nta fa yi si na si na wa ni min babi zallat al ulama ni a si si awon afan ko se juli sa si se eyan wo ibn khuzaimah nan e wo al bayaqin tan wa ko awon kan wa yan wa siru awon afa ti won so pe a si si la fa yi si sawon le ko tele ni aba won afa ti won du lori lana ti awon ibn baz albani won femin ni pipipe won ti je pe gbogbo awon to je laburu bayi won dake lati soro won baba albani juwe ya buru korodowi ko to jade lai baba won femin so ti won lawon oro ti n bo laaye re lati fi pari gbogbo ojoko awon assistant so yin pe ki lawon afa so lori baba yi lagbaye bakana وفكي رتي جمع يامي كو صورة لوري يسنر من كل أصحاب الفتنة وقوان تيوان جوني فتنة تفير دسنر وتفير دو على لسيوني نواق بوي سنة النبي صلى الله عليه وسلم سواني ببوا ياسيني ببوا سكو من جلاتي جناساني يلاتي مومي مالي لو دوري ما جو جاكوين يلو ما بيغي نقورو يسنر لو دوري ودا ما جو جالا با جو كوري كو ما جاكوين o tara re wa ri fitna ta wa so fun pe awon tana jo fitna je ki tun be wonu alquran ni won basi lati fi ye usu albaraka pelu alquran pelu re
So lagwajon fitna ni lagwajon fitna ni lasiko yi. So enti jon fitna ni enti oro Olorun oba aliki olai to ma tako gbogbo eyan gbogbo ojo gbogbo afa gbogbo olupepe to ba di po tako oro Olorun oba aliki olai ninu igbise aye re ninu sisi re ninu ti o npepe lo si di re ma pe min ashabil fitna ki se jo kan njebe ma pe ninu awon fitna to gboro jina si ni kilo oro Olorun oba aliki olai azza wa jal tu fujuna tu safun wa ninu ali imran aya 103 لو اني واعتصم بحبل الله جميعا ولا تفرقوا اسيتو لو ابو عليك لا با غوغو اوان لوري لاتا نا ليلي تي وان سي دو لوري وام وام كيلا سنا ني بي اتي بي ادي رما اتي نجي اوكون اولون ابو عليك لا باپو ني او يو كان ني كو بي ميجي ادي رما لا باپو ولا تفرقوا اما وايا كو ني بي اوكون نا اولون ابو عليك لا o so gbolohun yi bayi hablullah ni mujmal awon afa anati won je awon afa salaf na si wa o be kini je hablullah yu tafi man tadiro mo tawa wu gbo awon oro ti won fi tu oro alwarkai so ko ni jade ko mbi oro manu e tu gba juma nbe julo won ni pe oro olohun oba aliki ola na olohun wi bi ka di wa alquran ki o je pe gbogbo nto olohun oba aliki ola n pe wa si nbe kama ya pare ni jama wa ta ba jere ni ga tin ya pare kama kimina ashabil fitna ni ninu awon fitna ni ye ti won fe de sin olohun ru ti won fe da alquran ru ti won fe je ka ujo ti muslimin ba wa koro olohun oba aliki ola ki o maliku ojo kama ni bi oro olohun ko wa pada ta ba tin se sekuse so won lo olohun si ni ye ja jo di ma orukun ye inu tuma mi ta wa fa tu si won ko ni esin olohun oba aliki ola ni awon afa salaf gbogbo awon oro yi so won na npe ni ikhtilafu tanawu'i ni kusin tutta ko ra won be won kan mu awon example kankan won oro apapo ni oro apapo ni okun olohun oba alikola lo ti to ni alquran ni okun olohun oba alikola ni toro won ni o control gbogbo gbese aye wa ti o so wa po lo ti to okun olohun le sin olohun oba alikola ina ja ti bi akipelebe wo ni so gbogbo se siti an se lojojumo e ri pe man ko wa je especially kaso boya oro ohun tin je ori esin leyin igbagbo pelu olohun oba alikola akojo lori esin olohun oba alikola so iru awon be nu gbo nkan tin je esin olohun oba alikola olohun oba alikola npe gbo wa npe ka di roma bayin ni anase di roma to ba re nikan tin je pe ilana mi lohun ti wonu esin olohun oba alikola sufi ni o shia ni o kodiani ni o ti won ko ni awon amadiya ati be lo to bi dori awon ti won pe ra won ni pa won fe lo fi olohun oba alikola ni tawon jamaa al-ikhwan al-khawarij awon fitina ta dawlu muslimi ru tun je kifo kan wale ma bela ojo muslimi ta so ile daworo won so oko yahudi en tu wa tu sa fe ku oko re won so ma dopo won so ma di omo oru kan so ti je pe gbogbo awon le ganga won si dawo gbogbo awon oro gbogbo awon ogo olohun oba alikola si fun lu muslimi latara pon fe gbajoba so ofin olohun oba alikola esin olohun oba alikola oba wara si won tolohun ni ajo diromo mo kiru awon baye atawon to ba jo be pe on fitina ni won o wa jasimu bihablillahi jami'an ninu tawon ni ma to fitu ni pe adehun tolohun oba alikola se fun wa na ni tin je esile e ma se e te olohun oba alikola olohun o fe ki enikan ya kwanu wa la si gboro mo wura wa ran awon afa salafu tutu pe isimi ma olohun oba alikola ni ninti hablullah ye tumasi so gbogbo en ti o waye pe ko gbe ese re jugan en ti je imo olohun lokan isin olohun lokan gbogbo wa godo ta ko npe aye se bonus naam aje gbo awon je se ru kan bayi a godo mo ko ni fitina ni won so lai se ti pe won jo kan o n fitina ni ru awon yan bayen ti gbogbo wa godo je ki enu wa sokan lori ati tun won se enu wa sokan lori ati ba won wi olohun wa ikira azza wa jal so wa atasimu bihabli llahi jami'a wa la tafarraqu aw afa salafu fi aljama'atu wa fi itindia ujo apapo muslimin lolon ni adiro mo awon ti sin je pile jama la won sabi sallallahu muhammad sallallahu alaihi wasallam tabaji ware ni kan te pe ilana esi abilana pepe abilana fe selu awari pe fi apa ti awon ijo olorire ajogodo takoni basi tako sufi nitori ko fi ani esin jawon sabi annabi tan jejema akoko be la si wo tako awon tabligh ta won so pa won fe pepe ni lori ayi mo kan
lori arin kakiri gbogbo tin je en to le wulo fa won eyan enikan fi le nitori kon fe jade gbogbo alagboro gbianju lati da won para a tun gboro sabo si won ka ni pe so ti lohun se suna na won suna na ni a'udhu billah bena la won to je pe akori esin ti won ton ba ti en se da won se nto to awon akori re ni kon fe gba joba won fe selu won fe gba freedom bi awon fe free se ya free na ka to loju fi olohun ba le gola awon jamaa hasan al-banna awon jamaa kordowi جماعه الاخوان المسلمين جماعه الاخوان المسلمين مسلم برودرود سو تباريرو اون وين نتي يي بي انتي ان جيجن ما مسلمين وان توكا تي وو في جيكي لو مسلمين روغبو تي وو جيكي فوكان بالي با وين ايان بوغو لا كياما بون فيتين لا اون يي سو وان تي جادي كو ني بي ايپيلي انتي ان جي اوكون تولا اون با لي كلا في كو اجو تي جيكي نونو توما ري تا اون اسفا سلاو تو سي ني جما تي بوغو اغودو دو وام وام لوري ايو كان ta gbodo yora loto la ni muslimi nitori pa fe gba joba ta ba jira won yan yi o ye ki gbogbo amon ko fitina ni won ti eyan gbodo je ki muslimi ma buru won lati sara fun won so be na ni awon salafu si je ko yiwa npe ilana le olorun ba alikola oni nsoro yi fun won npe ka diro mukun esin won olorun ba alikola alquran ati bebe lo ke bi awon tumo ta won eni saju ti won fi lole fun won awa jere do ti ya kwa kama kon fitina ni on fitina yen man jina sin on fitina yen man ju re fa won yen ni makana lati to fi ma awon ti won le ko sinu na on fitina ti o ba nbere fun gbogbo enikeni to ba je pe ntolon o ba alikul azza wa jal to ko fun wa ninu aya ti o tun tele e to tele aya 105 bi e ma sin kan ba yo e ma sin kan ba ya wa ri pe ohun lohun pe lesin ohun lohun pe lana ti won fi gbajoba to won fi free ti o fi je pe ifokan ba le oni joba a ri pe ntolon ko fun wa lo tele bo se fi ntolon pa ara sele ntolon oba likela ni amo didi e lo wa si mo ko fi tinale ni kini ntolon oba likela ko fun no aya 105 oni wala takunu kal ladina tafarraqu wa ikhtalafu min ba'di ma ja'ahum al bayinat wa ulaika lahum adhabun adhim ati pe e gbodo pada wa di bi awon eyan te pe won pin eleyele okan won pigba irodi won pigba adi okan won pigba ilana pe awon si fe se ni o pigba on aya pa won wa sokan ki se poro olohun aboro anabi sallallahu alaihi wasallam oji salaye won si gba bo si si joba abi won si pepe ama won funra won ri pe ntolohun gbe kale yin o ti awon lorun iya tan fi nje awon yi ah won wa si suru oro suru lele jo la fe si yen da awon si suru ta fi alo ba anabi sallallahu alaihi wasallam nibi abata awo le siyan o agba freedom wa yi na ka to wa lu fin olohun a'udhu billahi minash shaitani rajim mako awon wayi so won ti sai gbon ton awon ba le kela ni asi bi ka ma pin yele yele awon won yen o on fitina ni wo on fitina o tan sibe o gbogbo awon yen to ba je pe ori pe ton awon ba le kela fi royin won awon kan inu alquran ari lara won no aya 7 aya ali imran ولوان هو الذي انزل عليك الكتاب من ايات محكمات هن ام الكتاب واخر متشابهات فاما الذين في قلوبهم زيغ ويتبعون ما تشابه منه ابتغاء الفتنه ابتغاء تاويله وما يعلم تاويله الا الله والراسخون في العلم يقولون امنا به كل من عند ربنا وما يذكر الا اولو الالباب ولو سبحانه وتعالى ان تنفروا يوم كان بغبي وعائشه رضي الله تعالى عنها وسيدي قرات النبي صلى الله عليه واله وسلم حديث البخاري ومسلم نيبتا النبي كايا ايتا يا واني وسلم محمد صلى الله عليه وسلم نيبي تي او با تي ريف اذا رايت الذين سماهم واذا رايت الذين يتبعون ما تشابه من فاولئك الذين سمى الله فاذروهم اجد با تي ريا اون يتي بي gbogbo nkan ti yo ma ru awon eyan loju je o mo ka o ma tun tun bayi oloju meji oloju meti ti won sa mu to won be lati lo fun fe nu won opa won yen tolorun ba ali kala daru ko won pin tan ma wa kakiri nan ti o da wa ala le ti o ru awon eyan loju ya sora fun won oluwa je ki gbogbo en ti wa je pin ti won alquran oro ti o sa da wa ala le fa won yen en ti won sunna nabi oro ti o da wa ala le fa won yen to ba di pe won o ri mu nu alquran won duri munu suna yutun lo paro ma afesin pe an fana ti so bayi ti o sa mo gege kakiri ti o mo de si muslimiru
re muslimi ma peninu awon kati ma fi mun fitna ibtigha al fitna kuti wala re ni so wa afalo jeni olukulu jeni sora fun o so awon iro yi o pe sawon ara awon ti won je awon jemo ti oro okanu akomi won okanu oga won gbe wa debi tan so yi a je ko gbe ti ma je pe gbogbo na je se dabo wa yin ni nsan gbogbo igbesi aye ti o fi ma lo eri ninu oro olohun ninu oro anabi sallallahu alaihi wasallam yi ma paro ma afesin tawala afesin so bayin pa won yo so pe ilele itele ton pa n ba ton afa ofemi na so bayi ta ofemi ninu oro meji albani loro meji igba loro meji bawo lo se wa foro kan le to mo kakakakiri fayatabuna ma tashaba min gbogbo boya awon to ba fe daro jule o si ma nsin ere muslimi ma ko iru awon yen wayi wa kusura ko fihim ma qala fihim rabbuhum ma qala fi fil qur'ani rabbuhum aje ko intolo awon balik la sona al qur'an nipa awon yen kan o ti sele sa awon yen na to ye pe gbogbo nti o ye pe o ruju o loju o loju meji meta ti o da wa la ti won sa mu to won nbe ojo ti wo lo sodo ibn timia won jin kan mu nbe won lo sodo ibn qayyim won jin kan mu nbe bi a se wa ni pe sayyid kutub se wa ni qaradawi so e won ti da bi so nipa awon afa to ma sa sin bi a'udhu billahi minash shaitani rajim sayyid kutub la fa la kathara allah fi ummati muhammadi sallallahu alaihi wasallam mithla Allah won je kiru awon yan ba yan ponu aluma nabi sallallahu alaihi wasallam abelo won ba le kala go muslimi to kulori tauhid ba ya fi won so ni oran to kuru iru awon yan ba yi re muslimi bodo gbuyanju lori ati sora lori esin re nipa won ko di ramadan ti wa je pin ti won fe pe o si ohun ni ti o se dede nta won ti won je salafu pepe si awon salafu wa layoto won pe pe ti won si yona olorun oba alikiola won pe ko si yona nabi sallallahu alaihi wasallam won o si jagirija kan kan fe gbalu won o si lajo si pepe lu awon ni bidia to ba ya pa tolorun ato jise olorun oba alikiola a je gbo to ba ye pe gba won ni fitina la gba ye ti won da lu muslimi lu pa fe gba freedom baba oga won se nso pe an lati koko ni freedom na a gba joba ni je be o ka to lu fi olorun oba alikiola to ba ara won yan kan je ko awon yi ni won da bobo so ninu awon ti o gbọdọ sọra fún nínú fitina ni wọn wà so abẹ́lẹ́ wọn bá lè kẹ́lẹ́ azizẹ wọjẹl àkí o mọ́sá jọjá yìí kó jẹ́ kí àwọn ọ̀rọ̀ yìí kó sàǹfààní fún gbẹ̀ntì ń gbọ́ wọ́tí kẹ́lẹ́ amtal na dọ́rọ̀bọ̀ alìnàs ọmọ yà kílò àìlẹ́lẹ́mùn so gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí so ẹni tí ọlọ́wọ́n bá lè kẹ́lẹ́ ni ó yí láwọn ọ̀rọ̀ tá ń sọ yìí ẹni tí ọlọ́wọ́n bá lè kẹ́lẹ́ bá fẹ́ dáadáa fún ni gẹ́gẹ́ bí àwọn tí wọ́n máa ń tí ń jẹ́ ìmẹ̀sìn ọlọ́wọ́n bá lè kẹ́lẹ́ àbí tí wọ́n tẹ̀lé àwọn tí wọ́n jẹ́ onímọ̀ lórí ẹ̀sìn ọlọ́wọ́n bá lè kẹ́lẹ́ bíyẹnìlá ìtàn aláka tó fi rí ọ̀rọ̀ mi wọ̀ ọ̀rọ̀ àbáyìí ó ṣe díẹ̀ ṣe ká dúró lórí àṣìṣe eléyìí kọ́lọ́wọ́n bá lẹ́kẹ́lá mú àsìkò ọlọ́ra wa láti sọ ìròrí àlùkọ̀rọ̀dọ́ ìdáadá nípa ọ̀rọ̀ àlùhọ̀ríyà ti ń jẹ́ freedom ní ìfọ̀síwẹ́wẹ́ gẹ́gẹ́ bí jẹ́ pé ọ̀rọ̀ bàbá ó fọ́n káàkiri láwọn ayé ọ̀tọ̀ náà láti ọ̀la a tún mú ẹ̀sìn ọ̀rọ̀ mi kámọ́ ọ̀rọ̀ àwọn àfáà tàwa fẹ́ kó wá ní gbogbo ọ̀rọ̀ kí náà sọ nípa ìlànà tí bàbá yìí wà nílànà tí ò sì ti di ìṣọ́lọ́wọ́ àpàdà mọ́ múyẹ̀ wá ní parí pátápátá níbi ọ̀rọ̀ ìparí ìjókòó àwọn àṣìṣe ìtọ́lọ́mba ni a rí sọ mbẹ́ wáyé ńlá lórí àṣìṣe tí bàbá yìí ṣe nípa àlòfin ọlọ́run àgọ́rọ̀ ọkọ̀ ti freedom gbájú àwọn onímọ̀ tán sọ̀rọ̀ lórí ẹ̀ pọ̀ gan jíden so tó pọ̀ tí èsì díẹ̀ ọ̀dà ẹlòmí náà wà fáà fẹ́ sọ pé ọ̀rọ̀ tẹ́ni yìí sọ yìí ọ̀rọ̀ tó lè sọ yẹn dígí fèrè ni bí ìbá sọ́la pé mo ń wo pé ó wà nípò aláìmọ̀ kan ni àbí kò lè gbèrú nǹkan báyìí ìbá pè ní kẹfẹ̀rí lápẹjúwe kí ẹni kí ẹ jáde kó nu islam kí ẹni pé àkọ́ fi freedom nílẹ̀ náà ká tó lu òfin ọlọ́run ọba àlìkọ́lá gbogbo tí sì ń jẹ́ freedom ọlọ́run ọba tí bàbá gbà lérò òun náà nípa fẹ́ ṣe lọ abẹ́lọ́run ọba àlìkọ́lá azizẹ wọ̀jẹ́l bàbá tá à ń sọ̀rọ̀ ohun àyínà ọlọ́mọṣàwà dáhùn padà sọ àti ìdákẹ́rọ̀ wọn àti ìsọ̀rọ̀ kankan rárá àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà abẹ́lọ́run ọba àlìkọ́lá ó sì dìtà nábì sàlọ́lá ṣẹlẹ̀ kó tó lọ pàdé ọlọ́run ọba àlìkọ́lá gbogbo àwọn tí wọ́n gba ìtàn jẹ pẹ̀lú òròrí bàbá yìí pẹ̀lú àkọsílẹ̀ bàbá yìí pẹ̀lú àwọn májèlé fatua bàbá yìí kọ́lọ́run ọba àlìkọ́lá mọ́sàbà dáhùn padà sójú ọ̀nà tó lálàáfíà olúwa ní ọba tí mímọ̀ bẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ̀.
وصلى الله وسلم وبارك على محمد وآله وصحبه. الحلال بين والحرام بين.